a lo si ilu ti won pe ni Ilu Aje awa mo soju ona na la wa iya road Ilu Aje na le wa Ilu Aje ki se pe boya ba won yan se oku lo se ri ti en se ro ko se yi o ke se pon fi aje won pa yan won o ba je won fi nda yan kale ni adi fa se bi aje koyo o ti ko ti ni pressure rara e sa so mi na se tele o si se tele bo le jan po mi bo nkan wa sale ni kabisi mi ayo adans wa nibi pelu emi to pe alawo a wa ni oju ona to lo si ilu ti won pe ni Ilu Aje tele tele Ilu Aje ni amo nigba to ya ti o ko yan to nso wa lenu tawon eyan sa fo ko yan ni won so di Ilu Aje ki lo bi Ilu Aje en to bi Ilu Aje ni we pe to je ki o di Ilu Aje tele tele ilu oye lo nje tele ni bi tawon baba wa ti wa ni ife oye te ba n pe omo oloye awa ni omo oloye igbo omo ara oye ni wo lati ilu oye ni ife lati wa ni a fi mo n pe ani omo oloye omo oloye emi pelu Ayo Adams lati ilu Ibadan lati gbera ade akinyele akuro lakinyele ade iroko iroko ade fiditi ilu fiditi la wa e ta ti kuro a n lo si ilu ti won pe ni Ilu Aje ti won tun pe ni Ilu Aje Ilu Aje ni eyan lo pada si Ilu Aje okay ko se ni ti won o pe leti re pe Ilu Aje ti yo fe lo be o to bi lati abe bridge fiditi lati abe bridge fiditi o to bi wakati melo ta lo si eh lo wakati irin aju minute ni okay between 10 minutes yin se ti de be ati de be ti de bi 10 pe se ona da de be dada ona da de be dada ile iwe ibayi nisin nbo la mo tin ma wa sibe ati gbona tin wa e mo wa ni olukola gbo ni olukola wa abba abba awon biri ko to so mo wa ko so mo gba yi gbaye an biri ko to so mo gba ye olukola adimi ayi mo de gbe ba lo ogun olokun de yoda fun be be lo se ina wo adugbo yin se ninu ladugbo a ni na phone ri lowo yin abi mcd se te ba wo won bo le ti wan charge phone yin ah Ilora la ma mu lo. Lati bi Ilora. O to bi irin seju melo. Se yan le fese rin. A rin be li meta. To ba ye pe yen loyun, to be bi mo ni bi iru arin oru. A ni mentality ni bi. Amo mo e duro si bi. Mo e duro si bi Ilora ni kon mo ese wa lati elomi ani la won to wa lawe. Elomi Oyo. Ba se ni awon mo ti awon nurse ti wa nu. Amo ti won o ba si bi se ani mo to n gbe awo loyin lo yo ba ti igbo ti lati mo we ati ti o so kada o jare o jare o ile ti mo wo lokun yen ile se gari ile suku lele na bi gari la yan be gari on gari na yan bi de gba won e gba won ko ibi na ni ko bi ara o ibi ti gba ti pe okay gba mo ni ka gbo mo bere nto fe la wa ni le se gari la fe nigba en ni gba won awon fiditi lodo eja nta won awa ni le se gari to ti pe se ba fe ri awon omo ilu yi won kon lora kitekuti ile to omo ilu yi mi ko ni ilora
ta ba wo ilu yi ile ti awon omo ilu aje ko ni lora yo to awon omo ilu aje ti o ko ni lora yo fe to ilu yi meta bana wo ngba yan awon omo ibi ti ifa ni ba ni ki won sawo lo ni won sawo lo ti won mo npe won wa sawo titi won sawo de ilu ta npe ni ilu Oyo ole se ngbo ni gba na igba ti won wa sawo de Oyo ole nkan kan wa o wa waye nto waye ni wi pe ni gba na omo alaafin ni o igba na omo alaafin baba ka bi se wa alaafin kan lo sonu igba na se won ti ni wa kan yen pe boya ka bi se kan bayi se won ti a le pe alaafin olu ewu ko bi ase po ninu tan ni igba na lo se omo lo sonu igba na ti o ni wa won wa pe awon baba lawojo nigba ti won pe awon baba lawojo ni be won sa won pe ki won yi awon ilu kan abuwo baba pe awon baba lawo pata awon baba lawo won sa nta won sa yi won nta won yi nkan yi ojora won won o ri ohun ri omo yi o la won o se ri omo yi bi baba wa yan o se la de be ni gba na niyan baba lawo lawo kabiyesi o nbo le ti wa ni ilu oye ni awon ta ilu oye lawon ti wa won sa fi aye gba won ka won na o pe tu owo won awon na gbe fa kale nba won gbe fa kale ti an da fa won se gbogbo ti an ni ki won o se se ngbo gbogbo bi a se ni ki won o se ni di e tutu won se gbogbo bi a se ni won mo jo yipo won mo se gbogbo e won mo se wa se won sa si won sa yo mo ojo meje yan ko lejo o ojo meje ti baba wa gun gba na ko lejo ah kabiyesi ni e se baba lawo lo da ifa bayi to si se bi aje bayi ah adifa se bi aje ni babalawo yi o e ba n wa babalawo na wa e ba n wa lo ibi kibi to ba wa won sa tona won to do won tona de ilu yi ni gba na ah wo babalawo yi o aje ni o to difa to se bi aje bayi lati oni lo o ilu aje ni ilu yi o ma je o baba lawo ilu adifa se bi aje tenin kan ba n pe ohun omo adifa se bi ojo ohun omo adifa se bi aje ti e ba si omo ilu yi o n ba wa jo wo ko ni awa la adifa se bi aje gege pe o ko ti an so awon baba wa niyan nipa ifadida tori awon baba wa won gbona die ni bi ifa ni aye laye ijo ni o sáwọn èèyàn ń bíbà tí wọn sì wá ń sọpọlọpọ abáláwo sì wà ní bíbà àbí wọn ti gbọ́ sí ìyípadà. Àwọn ọmọ pé ìgbàgbọ́ ti dáyé kálukú ń ṣe tó wù ní. Àmọ́ èmi ní tèmi, babaláwo ni mí. Èmi ò ní ọ̀nà méjì mò ń tọ̀ lẹ́yìn ifá. Gbogbo èèyàn ló sì mọ̀ pé babaláwo ni mí. Ọjà yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ìmọ̀. Nígbà táwọn èèyàn wá jà dáadáa wọ́n ló wọ́n fi lọ lọ́ra.